الذين تدعون من دون الله لا يخلقون ذباتا ولو اجتمعوا له وإن يسلبهم الأسباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمسلوب ما تدعو الله تدريه إن الله لقوي عزيز الله يصطفي من الملائكة رسلا ومن الناس إن الله سميع بصير يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور فمن ليلة إذ هدانا بفضله لمرشدنا أبي الرزاق مبشري آفاك ربك ذو الكمال وذو البقاء أبقاك ربك دائما بسلامتي أبقاك ربك دائما بسلامتي أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين اللهم صل بحجك وقيومك على سيدنا مولانا محمد صلى الله عليه وسلم عبدك نبيك رسولك نبي لأمك الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر العاقب العاقب والهادي الى صراطك المستقيم وعلى آله أبو قدر أجب فلان الحمد لله ọ̀tọ̀ lèyí tó capsize tí yíò sí mẹ́ kó bá ní alhamdulillah tẹ́bùsọ́pẹ́ alhamdulillah ìtàn abákan wọlé ni kò bá jáde mọ́ wọ́n wá rí pé lójoojúmọ́ kò ní yọdún séèyàn fún 6 hours ó wá ṣe bẹ́ẹ̀ fún 30 years bá tó pé 30 years wọ́n ní kọ́ wá bá àwọn dúpẹ́ fọ́lọ́ pé ọlọ́run gba àforíjì ìtọ́ra àforíjì tó ń tọ for the past 30 years fọ́lọ́run fi hàn fóun gbà irú ẹ̀ṣẹ̀wò lẹ́ṣẹ̀ tó fẹ́ẹ́ sà a mọ̀ ṣe instagram 30,000 everyday iṣẹ́ àṣàfùlà o àṣàfùlà alazim alazim láìláha ilá wàlá àjàlẹ̀ kàdúrà wà tó gbélé wà sàánú tó bàtà wàlẹ̀ mẹ́tò fìlà tàbí wàlẹ̀ wàlẹ̀ dáyà wàlẹ̀ jẹ̀mí ni mò ń yin wàlẹ̀ mòmìnà wàlẹ̀ mùsùlùmí ni wàlẹ̀ mùsùlùmí bàtà láyà yìí ni wàlẹ̀ mùwà 30,000 gẹ́gẹ́ bá ń ṣe nìyẹn ó wá
baba o bebe si se e se repo o je 70,000 awa ni iwe se o le se o ni se re ti jo ti bo ti capsize ti mo dupe fọlọ pupo si temi nbe o ni mo o pe iro ta won ti ti won danu mu pe kini demi wa je ti mo o pe olorun se o ni kini o fe jo topic ta fe treat but kò ní sí time púpọ̀ mọ́ but á sọ kankan ká dúpẹ́ fọlọ́run dáadáa if not nàìjíríà ti rìn rí gbèbè kógun ti ṣẹlẹ̀ kí nàìjíríà ti bẹ́ẹ̀ tán ti pẹ́ pé pé àní lè ṣe mọ́ lídìí o lápẹ́jà fẹ́ràn nẹ́bí kò ní sí mọ́ lídìí òun ṣe ọlọ́run ṣe fún wa ní 2020 mo lè kírun èmi ní mọ́ṣáláṣí ó lè lọ ọ ti gbogbo ọlọ́run pa. Tọ́lọ́wá fún wa láyè tá a bá ń ṣe nǹkan tó pé nǹkan tó wù wá láà ń ṣe àbí ká mú orí ká dúpẹ́ fún ọlọ́run adúpẹ́ fún ẹ. Wọ́n lápá dúpẹ́ lé ọlọ́run já ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Májà á ṣe yàtọ̀ bá ti ń ṣe ilẹ̀ ló já máa ṣe. Wọ́n sì máa gbà lọ́wọ́ wa. Wọ́n la Mustapha Muhammad. Mo kí ìkàlẹ́ gbogbo àwọn bàbá wa tí wọ́n ń kalẹ̀. Ẹ ti ní dìde ní o. Ẹ jẹ́ kọ́kàwé ya wa. Mo kí ẹyin ya wa ẹ dákun. Aṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹyin bàbá mo kí ẹyin náà. Mo kí arúgbóyè. Chairman ẹ chairman ẹ. Today I am very happy. Alhamdulillah. Ẹ ká mọ̀ ṣe empowerment ní that rock. A ṣe rere iri. Ọ ti ẹ wá jẹ́ ẹgbọ́ pé báyìí. Àti bá gbọ́ pé yóò tó báyìí ni bí àǹbá ti wà jọ ní tí ìbá dáṣe ìwájú báyìí lọ. Kùránì sọ fún wa nù Súrà wọlé wọ́n tàbí jùlọ. Ilá tako àlú tako fìtìlà. Ó máa ń kọ́ lẹ́ẹ̀kan. Wọlé ní ilé kẹfà rú. Súrà wo ló wà? Wọ́n ti rà ọ̀fọ́ ẹ̀. Káwọn yẹn lè wò ní ya. Àwùjọ mi lè ṣe ṣe ìtọ́ ní ìrọ̀jì mi. Bismillah. You cannot just say because mo lọ le kéwu wa ti dàfà àbí wọn ni wọn ti translate gbogbo tíra tán gbogbo tíra náà ti fẹ́ translate tán tíra mi wà pé kí wọn ti translate ẹ sí èdè 70 yahoo lumu dean 70 languages ló ní kanoni 70 languages kò mí ìpín tó translate yẹn ní àfa yẹn kọ. Tó bá di pé kò fẹ́ ṣe word for word wàhálà lè dé kàfárà ó ya bùtùdú kàfárà ó ya kẹfẹ́rí kàfárà ọ̀parẹ́ kọ́pàṣẹ rẹ náà kàfárà nìyí nù. Ṣé kékeré wo le? Ó lé mọ náà. Wọ́n lè dínà káfàrú. Wọ́n lè dínà káfàrú bá dùn áwùlíyà bá dín. Ọlọ́run ní àwọn kẹfẹ́rí àwọn tó ń mórè ọ̀ mórè tòótọ́ ṣùgbọ́n wọ́n máa hẹ́pọ̀ ara wọn. Wọ́n á máa hẹ́pọ̀ ara wọn wọ́n á máa jẹ́ olùgbọ̀wọ́ fúnra wọn. Ilá ẹ̀tẹ̀ fún àdúgbò. Takun fitna. Takun fitna. Ọlọ́run ẹ̀yin Mùsùlùmí tẹ́ ẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀ kẹ́yìn náà ra ẹ̀kọ́. Wàhálà ó dé. Wàhálà ti dé. Lọ́kẹ́ ni kẹ́kọ̀ọ́ ò balẹ̀. Ọkàn wọn yóò balẹ̀ kí ó sá fún Mùsùlùmí. Pé o lè gbé mu si, ó sá fún mu si, bí bóyá àwọn tó ń dà ńlá mú pọ̀ mu si, ó sá kó ní gbogbo mainland, ó wá sá lọ island, ó wá tún kó ní main island náà tún wà o. Torí tíyẹ̀ bá ti kọjá Victoria Island, torí kọjá Kòyí, èmi ìgbìmọ̀ ti kó lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀, ó kàn tó parí sí nìyẹn tẹ́lẹ̀, ó san fíìd gbogbo yòókù ni, ìwà sá lọ bẹ̀. Fitina náà ló wá lọ ló sá fún jàre bọ́dẹ̀ bálí fitina ti sàkàtù ó tún wọn lè kó sínú fitina mi. Bàbá kan ìní dárúkọ wọn ẹni rẹ púpọ̀ ni wọn kọ́ lọ́ọ́ bá pẹ̀lú wọn. Wọ́n pò ní Mùsùlùmí wọ́n wá lọ lè gbé Lẹ́kí
tẹ́tìrí lẹ́gbẹ̀ ibi tí wọ́n ń gbé lẹ́kì yẹn irú àwọn musin tí musin fi dàjẹ́ náà yẹn ọlọ́kan tó kò tí wọ́n bẹ̀ ni ó ní tọ́lọ́ dáwọ́ mi lélẹ́yìn ìpìlẹ̀ kó lọ ibi tí màgbé náà ó ní ẹtú bá lérí mi ni ó ní ájọ màgbé bí ni o ó lè sá fún ibi tí ìnà ni pé ta bala fẹ́ sá fún tá a bá ṣe ká mọ ara wa lọ́wọ́ tá kùn fìtìnà láì lọ sọ ó ní fìtìnà ó ṣẹlẹ̀ fìtìnà tó lè fákírí fìtìnà tó lè káwọ̀ wàhálà ó ṣẹlẹ̀ ó ṣe ó jà oríire ò ní kárí ìfòyà ó wà lù ìnira ó pọ̀ tá kùn fìtìnà. Ẹ̀kún fìtìnà tó ń gbẹlẹ̀ áríjì. Kòní sí fìdí ẹ̀sánmọ́ tẹ́lẹ̀ ẹ̀ kò sí fìdí wọ́n ìdààmú sánmọ́ ibi náà láti dààmú fìtínà ó ṣẹlẹ̀ wọ́n ìdààmú sánmọ́ nọ́mọ̀tà vic wọ́n ìdààmú ní sánmọ́ ara sánmọ́ lè dààmú ara lẹ̀ ní bàtà ara lè kó ara sánmọ́ takùn fìtínà fìtínà ó ṣẹlẹ̀ fìlà áàdì lórí ilẹ̀ yìí òun ni wọ́n á ṣẹlẹ̀ káàkiri tí ìwé eléyìí ò bá máa wá sí ká máa wàlá kò sí báàlù nu gbogbo tá a bá ń ṣe kò bá jẹ mọ́lídìí ni kò bá jẹ léyà ni kò bá jẹ lè láti nìkan dìrì ní tá a bá fi àánú hàn wàlá kò sí báàlù mẹ kò sí báàlù mẹ ọ̀rọ̀ tá a fẹ́ sọ tàbí kò ní kí ni mo fẹ́ tún fi ní ẹ̀wò ni our prophet miraj in our heart alábi kò mọ́ka ọlọ́mọdé náà ká ó kò mọ́ka ọlọ́sí jerusalem ìtàn yẹn pọ̀ ìtàn kọ́ mo fẹ́ paná. Barakallahu fikum barakallahu fikum barakallahu fikum tafadal alabi ko ni maka olohun mu ko ni maka e ba fun kafani ayeda kun olohun alabi ko maka naam olo jerusalem ko mama ko olohun mu ko asrabihi ni olohun re lo mu ko o wa de mi betil maqdis o wa se miraj ascension na mo ko kini e ascension wa ascend lọ sí sánmọ kejì sánmọ kínní ní ẹgbẹta ọdún 100 years journey ó lọ bẹ́ẹ̀ tó fi délẹ̀ keje bá tó délẹ̀ keje ìrìnàjò ṣẹ̀ bẹ̀rẹ̀ torí má bẹ̀rẹ̀ the seventh heaven àti ràfùràfù ó ju gbogbo ní títí rìn bọ̀ lọ bàbá bẹ́ẹ̀ ni ràfùràfù wà lẹ́ arch ó tún ju gbogbo títí rìn bọ̀ lọ kí ni yẹ ká multiply ni ó wá lọ ó dé padà láàrin ìṣẹ́jú díẹ̀ ni ìyẹ́kọ̀ la fẹ́ sọ lónìí wá sọ mú dísáàtì yìí but kíni yẹ kìí sí lọ́kàn wa ẹ mọ̀ kéde ìgbà tó máa ń gbẹ lọ́kàn mùsùlùmí jù tí ọlọ́ba ti ní kí yẹn máa rí ṣe tí ń rí jẹ díẹ̀ díẹ̀ tí máa ń wà lọ́kàn ìpè mọ́tẹ̀ láàjì tọ́kẹ́ mùsùlùmí lẹ́yìn ẹ dákun on this note tó bá lówó nísìn lọ hajj tọlọ bá ní kó rẹ lọrùn ọlọrun ò lè rọ bu wa lọrùn bọ tó bá ní lówó prefer kó lọ hajj ju kó ṣe nǹkan mi lọ I'm telling you the truth ẹ mọ jẹ sọ ní ìsìnkú wa ó ti wà ní àkọọlẹ pa níbi ní tó bá yẹ ọ ní lọ hajj mọ á dẹmọ gbà tó fẹ jẹ kò sọ ní ìsìn tí wọn fi ní lọ hajj yẹn mọ yẹn fún wa bọ tó jẹ ká ti rò pé ayé ó lè débi pé èyí lè ó lè fò lórí bàálù. inú ń tàn alhaju alhumura gbèdọ ẹ láàrin ajé àti humura tún fi fàkàrà tún fà yá ni fà àdàbí ni wọn a máa fọ òsì mọ ni wọn a máa fọ òsì mọ kì í ṣe pé kò lọ púpọ̀ mo sọ tó lọ pẹ̀lú àníyàn tó dáa torí o lè wà á lé ọlọ́run kọ́lọ́run ló ń rí ọ mi ò rí mbẹ ọkọ orúkọ eléyìí mi ò rí mbẹ ìbàyìí mẹlẹ́ka ẹlẹ́rí èmi ò rí náà àwọn ọlọmọ fún wa ọlọrun ní kò wá absent lọlọrun kọ ọlọmọdé káwá absent o wọn ṣe máa ń bí lónìí ọlọmọdé káwá absent ọlọrun káwá pàwá present kọ wá pé àwà active sọ fún wa wá kọ wá pé àwà sincere wọn sì dáná wa pẹlú àánú rẹ wọn láyé dá hali mọba wọn láyé mọba tó lọsí olú la mo ní bẹrẹ láti bẹrẹ ni wọn láàrin ìṣẹjú mẹwàá náà ló kù bẹ ṣe analysis gan ìjà tí ń ṣẹlẹ ní jerusalem ti ṣẹlẹ ní palestine lọwọ báyìí àbá èéṣe mùmí àbá èéṣe ó dàbí mo ti gbé jùlọ ní èéṣe èèyàn tó bá lo 24 hours táànù bẹ̀rù ò ṣe ọ́ tó bá lo 24 hours táànù bẹ̀rù ò bá ṣe ọ́ tó bá lọ lè ṣèṣì kú ó bàjẹ́ pé náà ló lọ.
a bi ta pe o mo tin sele nbe lo ti e ba mo tin sele nbe o wa lo 24 hours of your day then o ko ni ko su fun kinu re kan ti e ba je mo ra mi fun mu karan pa le ga yoro bi yadi awo bi awo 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 meji ni de tin kan nkan ti o da to ba di ba ni capacity lati fowo e to se to ba ni ko bi ẹnu tún ṣe tó bá láyé àti fẹnu tún ṣe ọkàn rẹ dẹkó gbùn ọlọkàn pé I detest this. Nǹkan tí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yóò dáa kí n fẹ́ lọ details nítorí ìfẹ́ fún un. Nǹkan tí ń sọ ni pé kí ló tó rí bẹ́ẹ̀. Question tá àti try láti béèrè lọ́wọ́ ara wa ni. Ọlọ́run náà ló pin bẹ́ẹ̀ o. Ṣé kí n tó sọ tó dé tó fi rí bẹ́ẹ̀ yẹn? Àyà mẹ́ta kan ní kankan fún wa, ní kan tu. Yorùbá tí ń sọ òun yóò yẹ gbogbo alágbára lọ. Ṣẹ́ni pínpín tọ́lá bá pín nǹkan fún yàn. Tó bá ikọ́ lọ́run ló gbà fún bẹ́ẹ̀ o. Tó bá ti wò pé ó ṣe wá jẹ́ bẹ́ẹ̀ ilé iná pín fún mi, wá pín ilé fún lágbájá, ó ti takọ̀ lọ́run. Ọ̀kan náà wàlẹ́ yí ọlọ́run. Wọ́n ní mazub ni àwọn darwish àwọn yẹn bí iṣẹ́ òjá mi lálà àwọn lọ́gbìn darwish ní cairo. Ó kàn wọlé pàtó wọlé ó bá àfa ńlá kan ìyẹn jẹ́ bí ọ̀gá àwọn àfa mufti ìlẹ̀mọ́gbò tọ̀ ẹ̀yin lẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ó jẹ́ bí mufti ìlú táwọn èèyàn ń ṣe tọ́jú kan lọ́dọ̀ ẹ̀ tí wọ́n ń kẹ́kọ̀ọ́. Obìnrin kan gbà pé apẹ̀rẹ̀ tàbí lùdẹ̀ ni pàtó obìnrin yẹn wá ní ẹ̀pìn fáwọn èèyàn. Ó kàn rí darwish yẹn tó wọlé ni. Ó ní ó dẹ̀ ó kúrò lé ọlọ́run ni. Torí ìyẹn a mọ mọ bá rẹ̀. Òun ni mo ti ń dòótọ́ bọ̀tọ̀ ó mọ wòlé ọlọ́run. Ó mẹ ẹni tó yẹ pé làwọn kọ́sàmà aláàláhì làbà rúbà àṣẹ àṣù àgìbárù. Ẹ bá ń wí délé ta ló mọ wí dáadáa. Rúbà àṣẹ àṣù àgìbárù làwọn kọ́sàmà aláàláhì làbà rúbà. Wí àbábù lọ. Rúbà àṣẹ àṣà àgìbárà zitimiri. Kò ní kankan kò ní ju aṣọ tó fi fa kájà lọ. Ó dọ̀tí a máa pa iná lára ẹni. Irun rẹ̀ ń rùn lábíyá rẹ̀ dé níta sánsán. Láwọn kásámà ẹ̀tọ́ ìpẹ́ tó bá dójú ọ̀nà ẹ̀ lè dàlù pé irú ẹ̀kọ́ làwọn bí. Fúnmi láwọn kásámà aláàláhì làbàbà. Tó bá ní ọlọ́run ṣe báyọ̀ wọn ṣìṣe. Lákùn kí tó tún lọ bẹ̀ yẹn, mo fẹ́ sọ kankan ẹ̀gẹ́. Ọba kan ṣe bẹ́ẹ̀ dé, mo ti sọ fún wa nílá láti fún ìdàdà. Ìṣàjọ́ ọ̀bì àwọn yẹn wá ń kó gíftì wá fún. Kó o lè mọ̀ yí pé wà láì kò létí fún ọ láti di tó fẹ́dà lọ́dọ̀ lọ. Ọlọ́run èèwò pé lágbóyà ti ṣẹ̀mí bí mi lè fẹ́ rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ gan ló fẹ́ náà jù. Dá àwọn ìyá wa bọ́ ṣe máa ń mójútó ọmọ tí ò gbọ́rọ̀ ju èyí tó gbọ́rọ̀ lọ kọ́lọ́ náà ṣe rí nù. Àdìs àlẹ́bí ó ní pé ṣìdátò fáráhì rọ́bùk mítà òbátì ábùdìhì jẹ́sàbátì yẹ́dùn iná ẹ̀yà tìyí. Tẹ́bá mo bí i àlẹ́bí ni ọlọ́run sọ fún pé tẹ́bá mo bí mo ṣe máa ń dùn fẹ́rù títí ṣe rẹ́ dẹ̀rẹ̀ tó wá ní mo dé ìṣe bẹ́ẹ̀ mọ́. Ó dàbí ìyá tó ti tọ́mọ ẹ sọnù tó wá rí ihe ni. Ó wá gbé àwọn èèyàn kó gíftì wá fọ́ba ẹ tó gbé mọ́tò ẹ tó ní ṣẹ́ẹ̀kì ẹ tó fún ní tíkẹ́ẹ̀tì pé ẹ lọ lè ṣe ìgbéyàwó dé ní Dubai. Wọ́n gbé gbogbo ẹ̀ wá fọ́ba. Òun náà bá dé ó kaṣọ kò sí gbogbo ara ẹ̀ ní èérí pọ̀ lára ẹ̀. Ọba bá ní ọba dẹ̀ ń wò lọ́ọ̀kan ní penthouse. Àwọn gbàgbọ́ àwọn gate people wọ́n ní no kò sáyè fún ìyàwó wọlé. Ọba wa ilé ọkàn bá ní hali sẹ́bìl ẹ̀jẹ̀ kú lójú ọ̀nà ẹ̀jẹ̀ kú ọba ọṣìlẹ̀kùn fún. Bàtà ọṣìlẹ̀kùn fún tó dé ọ̀dọ̀ ọba. Ọba ní dákùtù lọ́lọ́ kí ni mo lè ṣe ná. Tọ́lọ́run fi gbèmí náà lẹ́rú. Èmi náà fẹ́ dẹni ọlọ́run bó ti wù kó mọ. Ẹ bọ́ ọdún tó sọ fọ́ba ni. Ó ṣe tẹ béèrè yìí. Fún òun ti pẹ́ lẹ́nu tẹ̀sùn bá àtọ́ ìhun ò mọ́. Òun ṣe mọ́ sí ìrẹ́yìn lẹ fún òun lánsà. Wọ́n ju bu wèrè. Kí ni èmi mọ̀? Mo ń béèrè kwẹ́sọ̀ lọ́wọ́ ni kí mo sọ fún lánsà sí. Èmi ò béèrè kwẹ́sọ̀. Ó ní bí mo ṣe dé ẹnu ọ̀nà yín tẹ́ ẹ̀ wo bí mo ti rí tẹ gbà mí wọlé. Bí wọn náà bá dẹ́nu ọlọ́run bọ́lọ́run ṣe gbọ̀ wọlé nù. Just come to my door. Ṣọ́ọ̀ṣì kan wà ní dárúkọ bí tó wà ní. Wọ́n sọ nǹkan tó kọsẹ́ náà ṣọ́ọ̀ṣì yẹn ni pé níbí ìfi àbí ọdún kan. Wọ́n tó mọ́kọ́ là ń wá ẹni tí ò mọ́ là ń wá. Tó bá pí ọ̀ ó mọ̀ wá yóò gùn ọ́ ó dọra rẹ lójú fíkó lé.
تبعتم هذا كتوالين توما أفاتي مو راك بي تقبل عبيدو سنواجو وواري درويش يتو والي أني آنكم اللاي أني أبا أكوكيني درويش يابي الكوشن بيجي لوي مجي كين كين بو شدية كين كين أبي كين كي بلا وتي منكو بو سي تايم ونيو أني شي كين كين بو شدية كين كين الحمد لله يا جماعة كوسون كاكاو الحمد لله الذي ما تلمي على الحمد امام متو كو جامو ني الحمد لله الحمد لله الذي وهب لي من الكبار على الكبار اسماعيل واسعاق ان ربي لسميع الدعاء سميع الدعاء ara ibrahim olohun fun ni ismail ati si aka nke belu belu abakumullah okan wa je baba laruba wa okan je baba israelite anakumullah ina kusimo communicate abakumullah to do kokko bere pe robbi abli mina solihin wa fe proof gankan ni o ba to toro adura yen e mo tolo se fun oni fa ba shari na ha o go la mele ali oni awa fun do mo tu ni faraja ọmọ tí mo ní ọmọ tó ní faraja ní anabi ismail alayhi salatu wassalam na'am tra le le waya e ismail alori fas abashadnahu bi gulamin halimin no fi je pe seri bi laruba se ya o ya nkan to po bi fe so to ya ni awon to wa negative laruba won e pe sunkun kódà bẹ pé nǹkan tó sunkúnlé lórí ẹ ó tún lọ lè ṣe lẹsẹkẹsẹ yóò kọkọ sunkún náà ẹkún máa ń ṣẹlẹ ní aram pẹsẹsà ẹtí gbogbo ẹtẹ ti lọ bẹ dáadáa tẹtí báwa ní aram ó ti níbi tí sùdésí ti máa ń sunkún ibẹ ni ó ti sunkún tó bá ti dé ìgbà tó sunkún báyìí àwọn èèyàn ló kàn bẹ sí sunkún ní ẹkún ló bá yín èyí ò bẹ fún wọn dáyìí tí sùdé sí bá dé ẹkọ lè ikọ kàn lọ́nà ẹ̀rọ ní sùnà náà lélẹ́yìí ní ẹkọ lè rẹ́mi lórí ìyá rẹ̀ ẹ́ kásá tẹ̀lé olóyìn àtẹ̀lé ọ̀dà fíjì ó sàrí ká tẹ̀lé òun ni àtẹ̀lé ọ àti gbọ́ lárúbá wa bó ṣe wá dé yẹ wọn a mọ ní ìfaradà ìta àfihàn ọkọ mọ ní ìfaradà ni pé ẹ lọ lè wo ti dídì sí kí lárúbá wa bó ti wù kí lè wọn ìlú wọn le tó wọn yé máigrèètì bá a ṣe máa lọ tò sí físà èèyàn bá ta sọ tó ṣe lágbẹ́ yẹn lọ bí ọ́ dún ló ẹ̀ náà ni yóò kàn jókòó pé tọ́lọ́ bá mọ́ ní akamajẹ lọ ni gulami halim ọlọ́run jẹ́ kárí rẹ́plíkà yẹn lára ismail bàtí bàbá yẹn lòun fẹ́ dú ó ní dùmí ìfaradà ọlọ́run wa ń sọ fún wa yìí pé ó wá sọ̀rọ̀ isaac the israelite wàskúrì ìbádìí náà ibrahim wa isaac wa yaakuba wúlìlà àyèdì wàlẹ àbùsọ ọlọ ni ẹlọtí àwọn ẹrú wa mẹta kan ibrahim babalanu yaakub àbí isaac àti yaakub tó jẹ kó nǹkan ní israelite ọlọ ni wúlìlà àyèdì wàlẹ àbùsọ wọn ní vision technologist ni wọn zala àyèdì wọn lè fọwọ́ wọn dára. Ọlọ́run fún ìṣẹ́ ètò nínú ẹ pé kò sí yàtọ̀ ìpìlẹ̀ kíní ìní ń tà láti sọ fún wa wọn fẹ́ ẹjẹ ìyẹn bíi ẹ báyìí táìmù ní òsì mu ìyẹn wà ló sá tó sọt ọlọ́run wa ni ó tún sọ fún wa ká lè mọ̀ pé ìmọ̀ ọlọ́run fún ìbúbalẹ̀ israẹlà púpọ̀ nínú sọ́tò yusuf
Isaka ni Yusuf. Baba Yusuf Isaka bi Yakub, Yakub bi Yusuf. Wa kadhalika yastabika rabbu wa yuallimuka min ta'wilil ahadith. Imani. Lo je pe oyinbo lo se gbogbo ta nlo to gbadun laye loni. Olohun ran la ba ni. Ah takomo. Njo mi aso t'Olorun Africa. Aso. But Israel ati Larubawa la wa loni. Simple ni mata o ale. E ti ri awon meji e. Ibe ni fitina yen ti bere. Fitina lack of understanding. Lo de fa. Analysis so po ninu social media abi conventional media television ni paper newspaper ni abi Facebook Instagram ohun ni pe won ja sile awon kan ni ile ko won jaja hatred ti won ni si Islam awon kan ni no ethnic cleansing ni won fe pa yin na kan re awon analysis so wa ni so fun wa yi o but te dakun awon analysis le te ta yi se abi true oto ni ada the basic reason ti da bi sele ti da won mo sele nbe ohun lo nko pa ja fun wallahu aalam olohun lo mo but ada ko je opinion mi fun wa ti omo kekere ba baba yin sin omo kekere awon mo ti se ka ti yato si baba wa kekere ni to ba so fun yan ni igba ta wa awon kekere pe to ba lo be hun kini kan ma n gbeyan mi me o mi ni lo be ti ti yan ba ti gbo nti yan ba ti gbo a ma affect the future re whatever they tell you now we olo ma shape future lola obe ni trust na obe ko me ni trust wa ri wo mo mi pa trust en kankan o a o ni ti ba te trust en kankan mo trust yin daddy na wa ya ye ta bi trust o wa wa loke ile baba wa nsale baba kan ni bebole I trust you boye bebole ni baba ba yefo but o ti se kini kan sale form lo gbe sile ko won ba sise but o je ko mo pe ma ti gba ni o mo bo kida lo ko ni ko lo la kai ara re nkan to sele ni la lori ni la ba wo lo la kai I'm telling you the truth every thing here so le fun anu le go ba ma analysis but nkan to wa lokan mi ni o lo la kai asan yi pe Adis so fun wa pe Imam al-Mahdi nbo lati wa liberate won o de rely lori yen. Oh, won ato fi le better so long fi date si Zuhur al-Mahdi. If he is coming, did Allah put the date on that? Anakum Allah. Allah won fi date si now. Ya do ko fi date si. Nti o fi si po. Oko saye. Okay. Awan rely le lori debi pe lati 75 years didido ni en pa wa en ma ku en pa ma ku gba dide o ede yo wa la wa abba emi na ma gbo pa ke ba dimbo to se jani afa wa so fun abe wa ya azu wa ya huzu alima adiyu inda zuhuri dada man lawo izinu sai o betai bati ya uzu alma adiyu inda zo aba adura wa lo jako dada man lawo izinu sai o betai bati ya uzu alma adiyu abil abbas tijani oni ya uzu alma adiyu o ti ma di bade ya uzu ha yo gbo wi dada man lawo ti o bi te pati lodo oga ti ja ni ajo e ni waju ka pade abi ni o ti gba be lo ti pade ta ti ja ni ata fi je omo iya to digun ye to ba je ti ja ni an yo o to wa lo le je adabi ya afa agba ni ma di bankiri agbaye en ti o so ngbe fo re to ba de le yoruba o ni kabada bi ya lodo o je na meji aloku wa meji ta ni pelu but si yen la wa ri lai le lori ta wa ni se ta fi gbijara wa to ba ye pe o ni to ba fi gbijara re o ti gbira re sadaru ko ko sapuku a wa do de ku aba Gaza is bleeding Islam is bleeding against the Gaza against the Islam ba se wa yi ko lo mo compare ni o
to ba kan bi pe ah won re ni Nigeria won se kini won kole o ra moto wa o pe omo Gaza ti re ni gbeyin what your boy kan 32 years oku 3 days ti awon Hamas to so bomb si Israel yen lo travel de Canada Palestine e bo se de bayi o ka buse ku mo won ati yawe de lojo yawe ri pe Twitter kilo de kilo fe ku ati escape o ni oun se reti pe lati gba to oun ti gbon biya o gbon biya omo 10 years imo odun to be so ku oun ti gbon ta ko ti gbon fun 20 years 20 years ni to oun ti re yen to ti re ni gbe won re ni bi o ko ko ran tin tin je ri mo The best advice ni pe let them accident ti wa mo so yin e ti so agba to di bere na ni eni ko to bi nu edo Olorun to dabi Muhammad sallallahu alaihi wasallam ile ko to bi bi Quran river ti Quran gbe to bi to dabi Bethlehem atik abi anabi hun ilu re si ni makkah okay ilu ti ni palestine abi bo sa shi ti membe ni betil makidisi gbogbo yin te wa palestine e to muhammad sallallahu alaihi wasallam dir gbogbo e la tolon da la waza nuhu bi ummatihi la raja u to ba gbe gbogbo e da olohun to ba gbe si bi ahan osunwon to ba nabi si bi kanabi te won ju gbogbo wa lo bele ti ase tin ben palestine la waza nuhu bi ummatihi la raja huhum anabi o te won ju gbogbo won lo anabi hun wa o fe pa kadara on ti wa o na de mo kon le pa hun but o tele reasoning ndin lo gaga no this he was a rational being and timanu la kai ya muhammad sallallahu alaihi wasallam o toro yo da lo si yo da fu ko maka o 10 years o fi le yen le inna lil bait rabban yahmi oba to ni le yen o moju to le en ti o se musulumi lo so abdul mutallib in so pe yo wona o mo so pe ki n se musulumi ni alul fitra ni lodo tawa ti ba se were kenikan kan ma ma se tira ko ni abawe rasul fi na jalla di maun amma jare yo wona afatullah afatullah ibamu binu gani o o e je so mo so para lowo gani o wa ibo ni mo ti mbo lo o ko maka o fi le yen le o ko maka ba to lo se pe iru olohun ni fun ni o gba be pada pati o maka sele pati we sele ti e ba se pin yen gbere sa to ba gbe ra sa wala o le ni pati o ko da ko je pati o to di ona rahani abi sasraru na ni to ba ti le ku mo ri pe o ri o o ni ri o ta to ba gbe ra re sapamo aye o ni ri o o ko sapamo ni o ko sapamo lo bi di nkan to ipo to ba jaja ire o nre alebi lo maka lo lo medina fodu mewa wa tun lo ba nbe but ba ti pa de won olohun aye to won re ti ba te tun ba yen je won ran won lowo o pada se abi o sele o ti wa nu aninu ajiyan adewo lo pe o gba betil makidis pada a pada kilo ni o wa ni pe ka wa joko pe olohun ni wa so kale pa lo ma diwa ah o ti pe yo ran ma diwa ma diwa ta lo wa sun wa pe inu tenor ta ye diwa yi ni oh like that 75 years ati lo pe tenor ta won to wa 70 mi o ti da yin 75 years ah o ti ro fohun na ni yo wa mu won ko mu won po kini e o go to mentality wa de bi pe Olorun lo mo iye eyan to di pe re ma di nitori e. After fi baladi na Nigeria. Allahu akbar. Ana ko bo lo ma di. Ah. Eh mo ta su te mo ka mile ni en ta re ti ah ku ti re an re ti na ni. Ana ko bo lo. Ala o jode ba la yo ta la bia. Amin. Ko di ba wa mi o fe ti time yen. Oh. Ko di re ko ti ya. Se ti re adisi adisi e je so fun wa ko ti ya. Ko ti ya. Hadis ala Muhammad lam be ko Allahu alaihi wasallam ala Qur'an ta mo pe ala kiamu ti ya naam ni role aye la wa ni fitina lati mo ba lo to abi ka mo se ru nkan ti that option
kama shanu ara wa ko le rorun die ni nki atawa tan shanu ye nti bo bi so be ni hadith ni je mo so wala nabi ni pe la taqum sa naam wala wajil ardi ma yaqulu allah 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 oni alkamu ni de tani kan so pe la ilaha illa bi allah ala lori le in prolong aye ni awon yi ta woni wi di mo joju la ilaha illa la ilaha illa e ta so yi atu ti fun ni atu ti fun ni awon ago ti yan fun lo pe mo yi lo ka wi yesi president melo ni ka wi la falama nahu la ilaha illa la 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 sayyidina muhammad sallallahu alaihi wasallam ale kusitai muni kusitai muni aya quran to so ni o po dada ni quran eba gbugbu to lo bag data ni quran quran ki amon so ojiji ni ode to ba ni kan je lo diji se ti gbugbu ati expect pe olùgbé táìmù táìmù tó ń expect ẹ ní òde kò ní jẹ táìmù pé abẹ́mi àbámẹ́ àmà kọ́mìnìkì láyé àti sáà ilẹ̀ bẹ́ẹ̀kì tẹ́tẹ̀ẹ̀ òjijì òjijì ní òde táìmù táìmù pé àlọ́ ò lè payé rẹ́mọ́ dàmí yóò kẹ́ni tó mutu tó kú sọ ọlọ́mọ ti payé rẹ́ báyìí tí o bá payé rẹ́ báyìí ọlọ́mọ pa ọ́nà rẹ́ báyìí alhaji abdulhaki asheikh abdulhaki yẹn abdulhaki ti ọlọrun ni pe ọtún ní ká wá ṣoríire ká wá pàdé àdàbọ hàn mọyà yìí tí ẹ bá ti lọ mọ ní di onítúfí ní àkídà ti wá iná tọlá pé rí ìkòkò ajako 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 ni kéèké tí ẹ bá ti sọ pé tó bá ti ní muhammed sọlọlọ o ti wà mí tó wọ tó ti rí o. O ti wa nbẹ. O ti wa nbẹ. Ọtọ ni coming. Ọtọ ni present. He is always present. Wàhálà mu àná fi kun Rasulallah. Ẹ lọ lèyìn mọ̀ pa àná mi nbẹ láàrin yín. Ṣé ẹ dákun wáyà yìí? Ẹ̀jẹ̀ ṣe alẹ́sìsì ẹ̀ ń torí àwọn àfọ̀ oníkéwu. Wọ́n lè ní táìmù àwọn sábẹ́ ni. Ṣé àbáká ni àyà yìí wá ń sọ? Ṣé kò mọ̀ pa àná mi nbẹ láàrin yín? Àwa tá a rò pé ò sí láàrin wa ni. Wàhálà mu àná sí sẹ́yìn náà ni àbí Fátímà. Wàhálà mu àná fi gbọ́dọ̀ sí lẹ́lẹ̀. Kìnní kan ní sọ fún wa tá a ti òye wa lọ́jọ́ òye wa. Ní kúrá ní sọ fún wa ní sára rẹ̀ pé ọlá òkú sí mu. Bí máa tó sírù wá máa dà tó sírù. Nítorí máa tó sírù àti máa tó sírù lọ sáwà. Gàgà náà ni òórí ni òun wà ń bẹ̀. Òórí ìyẹn kọ́. Àwọn ha wẹ́kọ̀ fún wa jẹ sáré lẹ́ Aja Blacky ọlọ́run wọlé Adébá Muhammed ẹ̀yẹ ṣe báyìí. Ẹ tó bá mọ̀ mímọ̀ súnú àti mo fẹ́ràn púpọ̀ ní Qur'an ẹ̀yẹ kàfú yẹn tẹ́wọ́ bisimilahi rahmaani rahim. Ìyá yọ̀ Muzamil Kumili ilẹ̀ lakọ̀lí ilẹ̀ nisọ̀rọ̀ ìkùsùn ìkọ̀lí ilẹ̀ ọ̀sùn ìyàrá ìwọ̀rọ̀ tẹ̀lé Qur'an tẹ̀sílẹ̀. Iná sanu lukí yà ní kakọ́ dà fàkí yà iná náà ṣe àtàlẹ́ ilẹ̀ ṣàtú wà tẹ̀wọ̀ kàmú kìlà. Iná laka bí iná haari sábà ń tẹ̀wí ilà. Wà sí kúrì sùn wà bí kàtà bàtà lé ní tẹ̀sílẹ̀. Wà bọ̀lẹ̀ mẹ́ṣẹ̀rẹ̀ kì wà lé mẹ́gbẹ̀rẹ̀ bí lá ilà ha ilà wà. Bàtà kì sùn wà kì ilà wà sùn ìyàrá mẹ́yà kúrì wà bí wà jẹ́ jẹ́mí ilà. Wà zan ní wà ní ká sí ilà bí nàá wà jẹ́ ma ilé nkọ́ ilà. Iná la dé náà kárọ̀ ya ilé wà tàbá gbogbo alẹ́ yìí tábàfẹ́ fún wa fún ikun izinu mutilaku yi ndé mu múdání ndé mu múdání ndé mu múdání ẹni tó wi ní sẹ́ni tó wi o ẹni tí wọ́n wi fún ẹni tí yẹn tó tí yẹn náà wá wi fún lóṣù fèmí ìní sọ àwọn tó tó ń wi fún bọ́tẹ́ tó wi gẹ́gẹ́ ní sọ àbá àgbà ló sọ sí ìtajà jáde. Ẹ mọ̀ bá pàdé nutura alẹ́ duwa umasinu nù. Anabi ló kọ́kọ́ wi bọ́tà àbá àgbà ló wi ló fún wa wa. Ìní sọ ẹ̀tọ́ fún tó náà tó wá fún ẹ nìkan lẹ́yìn ìyá fèmí. Pírẹ́sìdẹ̀ntì ni wọ́n fún wa náà fún mi. Ṣé ti rí tó bá ti.
دلو فجر ريب ففي تجريد علم الحقيقه داو لو بيو كره تو مو ري مولا ابي اتا سا فجر ريب ففي تجريد علم الحقيقه كنت لما رياليتي او تيست يا وني اورا كو مو تا وو مو تا مي مو بو يا ما وو مي تو مو كو باكو امين نيرو اكوبين لا حول ولا قوه الا بالله حجة الكيم لا حول ولا قوه الا بالله العلي العظيم لا حول ولا قوه الا بالله العلي العظيم اللهم لك الحمد اللهم لك الحمد ومنك الفرج ومنك الفرج واليك المشتكى واليك المشتكى وبك المستعان اتبارك اسبات نعم اتبارك اسبات نعم Meji fo e o kan mu bu ti gbe fu adele te pa lo meji ah ba ko mo bo to ba di kasu ba to ko bo akure bayi ko wa di ku ko wa gule meta ba akwa wa tu owo ye pada ku mu jade wallahi owo to na njo bo ti ki bu kata 1 million de ori njo ah ba ko mo bo akoko ni e ah ba ko mo bo Allahu ta'ala e ja fa bale kale pele keji na kilu wa se ki yan ikan lu ti la ko mo da e be ko o it's not like that ala ko sala ye to ba di kasu ba tan ba di kasu ba tan ko wo re ba ko wo tun ni o naam mo respect do se kan bo tin ba di bi ko se be yan ko wa di bere to ba di kasu ba tan ko wo re ba ko ko wa wi le meta ba di ko ba ko ye di ku ko wa wi le meta ti owo yen pada ba yo sita elomi o mo yoruba ka di kuku o kini si sowo re bayi ehe o to ni ori kuku o di won se o do sapo ya raza o ki o se be awon iya wa ti wa lapo ke ni mo fe ko bere ba to di a bere ni o ni pa ni mo na wa ti force wallahi mo di o fe ko ba di bere e wo lu a ba ku mo ba o ti lo o ni so ko ti lo Allah kun lawa Allahu akbar Allah sha Allah lumale bi gugo Allahu akbar eyawa egbe wo wole ti ni dani te ba salam e ko bo ke se be no the simple Allahu akbar wole je ejiri ele keji to ba reti yen le mo reti mo se lode ti ba ti lo ti ba de ti ga bu kata kan wa o pe olohun ba lo yi bayi se lode o na ibi lo ti reti ko ye ka ko se wa si o ke se be ni owo ju ti jade owo jade weta wo bi ya wa ka zo fi kala de izati awo ya so assalamu alaikum alhamdulillah